These are lifestyle diseases. And as I said earlier, the two common is diabetes and hypertension. So we're talking about lifestyle diseases. We are talking about diseases that are caused by the way we live our lives. The way we live our lives. What we eat, our habits over time, and our stress levels. The two common lifestyle diseases are hypertension and diabetes, which we know can be deadly. In fact, some people call them silent killers. Lẹ́yìn kí n ṣọjọ́ mo fẹ́ sọ̀rọ̀ nípa hypertension ní gbòógì, so màá kàn sọ̀rọ̀ díẹ̀. Kì í ṣe ọjọ́ mo fẹ́ sọ̀rọ̀ nípa ìtọ̀ ṣúgà diabetes, màá kàn sọ̀rọ̀ díẹ̀ ní hypertension. A mọ̀ pé ìfúnpá gíga ni. Tí ìfúnpá wa bá ti tó 140/90, wàhálà ti dé. Àwọn nǹkan wo ni ìfúnpá gíga lè fà bí a bá tọ́jú ẹ̀? Ìkíní ni stroke, tá a mọ̀ sí rọpárọsẹ̀, heart failure, heart attack, kidney failure, àti sudden death. Yes, today is not really a day I want to really talk about hypertension, because I'm talking more about how to prevent it. That is the target. How to prevent these lifestyle diseases. But we always say, and I'm repeating, when the BP is or greater than 140/90, we say it's hypertension. Common complication is stroke, heart attack, heart failure, chronic kidney disease, in fact, sudden death. What are the risk factors? This is what concerns us. Excess salt intake. That is our way of life. Abi? Sure. Obesity. Physical inactivity has to do with our way of life. Excessive alcohol and smoking, which also has to do with our lifestyle. Many people say, I feel fine, so my BP is normal. That is a dangerous thinking. Àwọn nǹkan wo la sábà ń rí tá a máa ń sọ̀rọ̀ nípa ìfúnpá gíga? A mọ̀ wípé iyọ̀ jíjẹ ó wà ń bẹ̀, ìgbé ayé nìyẹn. Ẹni tó ń mu ọtí púpọ̀ jù, ìgbé ayé ni. Ẹni tó ń mu sìgá, ìgbé ayé ni. Ẹni tí ò ń ṣeré ìdárayá, ìgbé ayé ni. Ẹni tó jẹ́ pé ó ń jẹun púpọ̀, tó jẹ́ pé ó wá lómi lára púpọ̀, ìgbé ayé ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lá ní kò sí nǹkan tó ń ṣe òun, pé ó túmọ̀ sí pé ìfúnpá òun dá. Òótọ́ tó wà bẹ́ẹ̀ ni wípé èrò tí ó lè kó bá èèyàn nìyẹn. Kò sí bí èèyàn ṣe lè mọ̀ pé ìfúnpá lọ sókè láì ṣe ìfúnpá tí dókítà tí ò bá ṣe eléyìí tá à ń pè ní BP. Lifestyle disease, the other lifestyle disease is diabetes. As I say, today is not a day to talk about diabetes, but just little talk so that we just talk about the prevention. Yes, diabetes has to do when the body cannot control the blood sugar properly. We know there are a lot of complications too. Stroke is one of them. Kidney disease, chronic kidney disease is one of them. Nerve damage is one of them. Foot ulcers is one of them. Heart disease
is one of them. Again, common symptoms, frequent urination. But again, what are the risk factors? When we take a lot of refined carbohydrates, obesity, physical inactivity, this also has to do with lifestyle. Of course, family history is also part of the risk factor for both hypertension and diabetes. This has nothing to do with lifestyle. There's nothing you will do to that. Many people live with diabetes for years without knowing. Early detection saves lives. So ìtọ̀ ṣúgà, àìsàn tó ní ṣe pé bí ara wa kò ṣe lè control ṣúgà ni. Tó gbogbo oúnjẹ tá a bá jẹ lára, gbogbo ẹ̀ ṣúgà ló ń padà sí. Ó jẹyán o, ṣúgà la padà sí. Ó jọ̀gẹ̀dẹ̀ dúdú o, ṣúgà la padà sí. Ó jẹ ẹ̀wà o, ṣúgà la padà sí. Ó mu ẹlẹ́rìndòdò o, ṣúgà la padà sí. Tí a bá tọ́jú ìtọ̀ ṣúgà dáadáa, ó lè fa stroke, ó lè ba kíndìnrín jẹ́, ó lè lọ affect ọkàn, ó lè jẹ́ kí èèyàn ní egbò tí ò ní jiná. Àwọn risk factors wo? Ìkíní ni pé tó bá jẹ́ kí àwọn oúnjẹ mìdìmídì la fẹ́ràn, is a risk factor. Tá a bá lómi lára púpọ̀, is a risk factor. Tá a bá ń ṣeré ìdárayá, is a risk factor. A dẹ̀ mọ̀ pé family history is a risk factor ní hypertension and diabetes tí ò ní ṣe pẹ̀lú ìgbé ayé wa. Lọ́sẹ̀ tó rọra kẹ́ tó bẹ̀rẹ̀ sí béèrè ìbéèrè, mo béèrè ìbéèrè tèmi. Lénìí náà mo máa béèrè ìbéèrè tèmi. Sodiq, ọjọ́ wo lo ṣẹ́ẹ̀kì ìfúnpá ẹ̀ kẹ́yìn? Oṣù tó kọjá. Ok, o ti ṣẹ́ẹ̀kì ẹ̀ lóṣù tó kọjá. Mo ń béèrè lọ́wọ́ àwọn ará ilé. Èmi náà ń jù sáwọn ará ilé. Ẹ̀yin ará ilé, ọjọ́ wo lẹ ti ṣe àyẹ̀wò ìfúnpá yín gbẹ̀yìn? Sodiq, ìgbà wo lo test blood sugar ẹ̀ kẹ́yìn? Ó ti ṣe díẹ̀. Ará ilé, mo tún béèrè lọ́wọ́ yín. Ìgbà wo lẹ ti ṣe àyẹ̀wò ṣúgà lágọ̀ọ́ ara yín gbẹ̀yìn? So I'm repeating that in English now. You know, you are used to asking me questions only. But this year, before you ask me questions, I'll be asking my own questions. And the question I want to ask you is, very recently, when last did you check your blood pressure? Very recently, when last did you check your blood sugar? Very important. Now, ibi tí màá tún lọ náà ni pé, how do we prevent hypertension? Then how do we prevent diabetes? Then then my correct, yeah. To prevent hypertension, one, we need to take healthy diet. What do we mean by healthy diet? One, reduce your salt intake. Avoid adding salt on the table. Limit seasoning cubes. Avoid heavy processed foods. Eat a lot of fruits and vegetables. 2, maintain healthy weight, especially weight around the abdomen. You know, men, you pot belly. It's a sign of good living. No. 3, be physically active. Walk at least 30 minutes most days. Use stairs instead of elevator. At least it's in form of an exercise. Yes. Walk short distances instead of driving.
avoid smoking, reduce your alcohol intake, and learn to manage stress. Learn to rest, pray, relax, and talk to someone. Ọ̀nà wo la fi dáàbò bo ara wa ká má ní ìfúnpá gíga? Ìkíní, oúnjẹ tá à ń jẹ. A gbọ́dọ̀ dín iyọ̀ tá à ń jẹ kù. A kò gbọ́dọ̀ máa ṣe eléyìí tí mo máa ń pè sí wọ́nyọ̀ sí. Tí oúnjẹ ti ṣe dọ́kà ṣẹ̀ṣẹ̀ wá máa gbọ́n iyọ̀ sí lórí tébù. Dẹ̀ ká dín àwọn nǹkan tá a máa ń fi tó ń wà ní kórókóró, àwọn míì náà wà ní eléyìí tí wọ́n ti tó jẹ́ bíi powder náà tá a tún ń dà sí ìyẹ̀fun tá a ń dà sí oúnjẹ ká dínkù. Àwọn ìyá wa ṣé wọ́n tiẹ̀ ń lò yẹn ni? Oúnjẹ wọn dẹ̀ dùn ju eléyìí tá a sì báyìí. Dẹ̀ àwọn oúnjẹ tó jẹ́ pé wọ́n ti process fún ọjọ́ pípẹ́ àwọn tó ń process yẹn tẹ̀ á gbárùlò ká dínkù. Dẹ̀ ká máa jẹ èso àti ẹ̀fọ́. Nípa oúnjẹ tá à ń jẹ nìyẹn. Nípa ìwọ̀n wa, a gbọ́dọ̀ dín ìwọ̀n wa kù. Ó ní nǹkan tó ń pè ní BMI. BMI wa kó má ju 25. Especially àwa ọkùnrin. Obìnrin náà ṣe tí wọ́n ní ikùn olówó. Evidence of good living. Evidence of good living. Rárá wàhálà ni. Ẹ jẹ́ àwa nǹkan ṣe sí i. Yẹn ká máa ṣeré ìdárayá, ká rìn tó 30 ìṣẹ́jú ní ọjọ́ bíi 5 lọ́sẹ̀. 30 ìṣẹ́jú lójoojúmọ́. Ọjọ́ 5 lọ́sẹ̀ ó kéré tán. Then tó bá jẹ́ ọ́fíìsì wa àbí a lọ hòtẹ́ẹ̀lì tó ní lift, eléyìí tó jẹ́ pé àkó sínú èèyàn míì gan first floor ló ń lọ, a ti kó sínú lift. Èèyàn ń lọ even 3 floor, ó ti kó sínú lift. Ká máa rìn, ká gun stair instead ká kó sínú lift. Then ibi tá a bá ń lọ ò jìnnà, táwa tá a ní mọ́tò, ẹ jẹ́ a páàkì mọ́tò ká fẹsẹ̀ rìn lọ ibẹ̀. Ọ̀nà tá a fi ń ṣeré ìdárayá ni. Tó bá mu sìgá, fi sìgá sílẹ̀. Tó bá mu ọtí, dín ọtí tó mu kù. Then torí mi ò kárí Nàìjíríà tí ó wà stress níbi tá a bá dé. Learn to rest. Gbàdúrà. Báyàn sọ̀rọ̀. Àwọn ọ̀nà tí èèyàn fi lè dáàbò bo ara ẹ̀ ní. High blood pressure is easier to prevent than to treat. Tó bá ti ní títí ayé ni a máa lo oògùn ẹ̀ lọ. So dáadáa ká dáàbò bo ara wa. Láti má ní. Ká má ní. Ọ̀nà wo la fi dáàbò bo ara ká má ní ìtọ̀ ṣúgà? Oúnjẹ náà ṣe pàtàkì. Fruits and vegetables ṣe pàtàkì. Of course àwọn oúnjẹ médèmédè ká sá fún. Eré ìdárayá náà ṣe pàtàkì. Ìwọ̀n tó dáa náà ṣe pàtàkì. Then ká máa yẹ ara wò lóòrèkóòrè náà ṣe pàtàkì. For preventing diabetics, because it's all interwoven, healthy diet is also important, very important. Fruits and vegetables, very important. Reduce sugary drinks. Exercising regularly is very important. Maintaining healthy weight is important, and having a regular screening. Diabetes prevention starts on the plate and with movement. Ìtọ́jú ara wa ká má ní ìtọ̀ ṣúgà ó bẹ̀rẹ̀ láti abọ́ wa, nǹkan tá à ń gbé sí ẹnu àti movement bá a ṣe ń rìn. Mo ti sọ̀rọ̀ eré ìdárayá lẹ́ẹ̀kan, àwọn nǹkan tá a lè ṣe. Brisk walk, using stairs instead of elevator, and walk short distances instead of driving. Ká tó ṣí ojú òpó sílẹ̀ fáwọn tó fẹ́ pè wọlé. Àwọn èèyàn máa ń sọ wípé
ìfúnpá-gíga ní ṣe pé ó ní ṣe pẹ̀lú ìrònú. ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọ̀pọ̀lọpọ̀ tí èèyàn bá mi tí bá dá ìfúnpá-gíga hello ò dẹ́ ronú o. ìgbàgbọ́ mo ní kò ní ọ̀pọ̀lọpọ̀ ṣe èèyàn. pẹ̀lú ìrònú. àwọn kan sọ pé ìtọ̀ ṣúgà ó ní í ṣe pé àwọn tó ń jẹ ọ tó ń mu nǹkan dúdú kò ní ṣe ò bá ṣe ewúro nìkan ló ní òǹtẹ tó bá máa ní ìtọ̀ ṣúgà á ní ìtọ̀ ṣúgà. So what I said is this common misconception that hypertension is linked with thinking. A lot of people, when I check their BP and I tell them your BP is high, they will tell me, and I don't overthink. Oh, hypertension is not linked directly with thinking. It has to do with diet, weight, and genetics. And of course, some people say, I can't have diabetes because I don't take sugar. Diabetics is linked with a lot of factors, not directly the food you eat. In fact, if you eat bitter leaf only, does not mean one cannot still have blood sugar. I mean diabetes. So we can open the phone lines now and see if people will call in. Okay, the studio line to call to ask your question is 0705 661 1019. We already have some questions here. Okay. My name is Bello OG from Valentino, one of the last time lucky winner. Okay. Please, doctor, is beverages including milk part of processed food? No, not really. Not really. When we talk about processed food, we talk of the highly processed food. Beverages are from cocoa, which is good. Of course, for diabetes, because they add a lot of sugar, we ask them not to take it. But milk is also good. Hello. Hello, sir. Hello, ẹ kú dédé àsìkò yìí o. Àwa nìyẹn kú iṣẹ́ dọ́tọ̀. Yes. Mo látọ̀ òdò ló pè. Èmi náà mo pè láti ìpè. Ẹ jọ̀ọ́ sà, ẹ sọ̀rọ̀ nípa gbogbo nǹkan fẹ́ sọ. Irú ẹ̀fọ́ yẹn mélòó lèèyàn lè máa jẹ in a week. Because then àwọn ẹ̀fọ́ náàdé tí èèyàn ti bàjẹ́. Bí èèyàn ń ṣe é gan gbà mí, èèyàn máa yàgbẹ́. Ó dẹ̀ di dandan báyìí kí èèyàn jẹ́. Then like swallow, wọ́n ti tòótọ́ bẹ́ẹ̀ èèyàn bá jẹ́ tó máa ń jẹ́ kí kùrú tóbi àbí kéèyàn sanra. Wọ́n sì ti wò báyìí because mo fẹ́ mọ̀ ní pé òkè wọ́n sì ti báyìí ló yẹ kí n jẹ o. Lẹ́yìn ẹ̀fọ́ ìgbà mélòó ló yẹ kí n máa jẹ sà? Àdúpẹ́ sà. Ẹ ṣeun. Ẹ ṣé, mo fẹ́ràn ìbéèrè yẹn gan. Bẹ́ẹ̀ ni mi gan fẹ́ràn. Ìkíní ni pé ẹ̀fọ́ ẹni kéèyàn téèyàn bá sè é tó bá ó máa bàjẹ́ a nílò àti ṣe ẹ̀fọ́ púpọ̀. Ẹ̀fọ́ tá a máa jẹ lójúmọ́ ká sè. Bóyá alẹ́ àti láàárọ̀ ọ̀la. Tó náà ó tí ẹni ókè o lálẹ́ yìí ìrẹsì mo fẹ́ fi ẹ̀fọ́ lé lórí tó bá ti sè é torí mo máa ń sọ ẹ̀fọ́ tó yẹ ká sè bá a ṣe ń ṣe légédé. Mo mọ̀ pé lóńdó mi ò mọ̀ bóyá ìlú mi o wọ́n ní légédé ò gbọ́dọ̀ mo gbọ́njú bá ní pé légédé ò gbọ́dọ̀ dọjọ́ kejì. Ọ̀pọ̀ tó bá dọjọ́ kejì á ti rọ̀. So ọjọ́ kan ni tabadẹ̀ ń já máa dún kèékèé lẹ́nu. Tó bá dọjọ́ kejì kò ní dún bẹ́ẹ̀ mọ́. So the same thing ló yẹ kí gbogbo ẹ̀fọ́ ta bá ń sè. A nílò àti kó gbogbo nǹkan àgbáyé sí ẹ̀fọ́ tá a fẹ́ sè. Pé ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀fọ́ ẹlẹ́ẹ̀méje ẹja ẹran. Bó ṣe já ló ní tó bá ti ṣe sí ó ti tó jẹ́ lọ́jọ́ yẹn kó tún dọjọ́ kejì. Àṣemí níwọ̀n náà kò lọ́fà. In fact advice wa ni pé ní ojoojúmọ́ kí ẹ̀fọ́ wà lára oúnjẹ. Lára nǹkan tá a mọ̀ jẹ. Ní ojoojúmọ́
kí èso wà nínú nǹkan tá à ń jẹ. Kí So kì í ṣe ẹ̀fọ́ pé wà lẹ́ẹ̀mejì torí ẹ̀ di pé ṣé ẹ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà a fẹ́ràn irú mo máa sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá tán wá fẹ́ jẹ ìrẹsì ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ ata la máa fi ń jẹ. Ọbẹ̀ ata àǹfààní wo ló rí lè ṣe? Ẹlòmíràn tiẹ̀ tún yóò gba epo ẹ̀ tí. Ṣùgbọ́n ìrẹsì àti ẹ̀fọ́ púpọ̀ Olúwa o. Ẹni tó ní ìtọ̀ ṣúgà ó dáa, ẹni tó ní diabetics ó dáa, ẹni tí ò fẹ́ ní ó dáa, ẹni tí ò fẹ́ ní ìfúnpá-gíga ó dáa, dáa, ẹni tó ní ìfúnpá-gíga ó dáa. So ìyẹn nìyẹn. Nípa mo ti sọ pé kí ẹ jẹ̀fọ́ lójoojúmọ́ nípa sáìsì nǹkan tá a fẹ́ jẹ. Bẹ́ẹ̀ ló ń jẹ oníkèlè. In fact ẹni tó bá ti ní ìtọ̀ ṣúgà even hypertension especially ìtọ̀ ṣúgà oúnjẹ wọn portion ni. Sáìsì tán bá ṣe feast wọn oúnjẹ wọn ò gbọdọ̀ jù yẹn lọ. Téèyàn bá ṣu ìkúùkù ẹ̀ báyìí dédé oúnjẹ oníkèlè tẹ́ jẹ lẹ́ẹ̀kan gbọdọ̀ jù bá ń lọ. Bẹ́ẹ̀ mo máa ń sọ a kò gbọdọ̀ jẹun late lálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó lè jẹ́ aago mẹ́sàn-án aago mẹ́wàá la jẹ̀jẹ̀ ro púpúrú tán. Kò sí béèyàn á ṣe jẹ púpúrú yẹn ó lọ máa sùn straight ni kò tún ní lò ó mọ́. Lára nǹkan tó ń jẹ́ káwọn èèyàn míì bẹ̀rẹ̀ sí ní kù tó bẹ̀rẹ̀ sí sanra nìyẹn tó wọ́n á bẹ̀rẹ̀ sí build calorie tó ká tètè jẹun alẹ́. In fact oúnjẹ tó ṣe pàtàkì tó important jù kì í ṣe oúnjẹ àárọ̀ kì í ṣe oúnjẹ alẹ́ oúnjẹ ọ̀sán ni. Ẹ ṣáà wò. Òun ló important jù tóun ló tá a bá jẹ́ kò sí bó ṣe tóbi tó a ti máa lò ó dáadáa. So ìgbà tó yẹ ká tá a bá fẹ́ mọ ilé oúnjẹ ọ̀sán ló yẹ ká fi mọ ilé. Tó bá fẹ́ jẹun káàkiri oúnjẹ ọ̀sán kì í ṣe ó oúnjẹ ráyè alẹ́. rìn káàkiri ó ṣe tó bá kó ti tó rọ̀lẹ́ àbálẹ́ gbogbo ó ti dà. wọ́n tó bá lọ wọn ilé ní alẹ́ wàhálà ni. Ẹ ṣeun 07056611019 anátẹ̀jẹ́ kan bí wọ́n ní orúkọ mi ní Bíọ́lá ẹ jọ̀wọ́ sà ó máa ń tètè rẹ̀ mí mo sì ti lọ hospital mo ti ṣe ECG ó dẹ̀ wà normal ẹ jọ̀wọ́ kí ló lè fà á mo wà lára àwọn tí ó jẹ̀bùn ní last week ṣùgbọ́n mo ti get back sí wa. Abíọ́lá ó send the message account number kó check ẹ. Wọ́n ní kẹ́ ẹ yẹ̀ wò 07056611019. jẹ́ kí n dáhùn ìbéèrè ẹ̀. Okay. Jẹ́ kí n dáhùn ìbéèrè ẹ̀. Ó ṣe ECG. Ṣé ó fẹ́ abẹ́rẹ́ question yìí lánàá last week. Lọ́sẹ̀ tó kọjá mo ń wò ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé àtẹ̀jíṣẹ́ àti ọ̀sẹ̀ tó kọjá lọ́rùn bí kò àtẹ̀jíṣẹ́ tuntun nù. Ó bẹ̀rẹ̀ question yẹn ní last week. Mo ní torí mo rántí náà pé kí ni level ẹ̀jẹ̀ ṣé wọ́n wo level ẹ̀jẹ̀ pé tó bá rẹ̀ èèyàn ó lè jẹ́ látọkàn ó lè jẹ́ láti ibi ẹ̀jẹ̀ náà so wọ́n gbọ́dọ̀ wo level ẹ̀jẹ̀ náà. 07056611019 orí ètò help me doctor dókítà ẹ ràn mí lọ́wọ́ òun náà la wà lórí ìkànnì Sunset gẹ́gẹ́ bí ìṣe àwọn gbogbo ọjọ́jọ́ ìsinmi ní tí a sì ń sọ̀rọ̀ bá lórí ètò lónìí òun náà ni ọ̀nà láti gbára wa láti dènà àwọn àìsàn bíi ìtọ̀ ṣúgà ìfúnpá-gíga àti àwọn míì eléyìí tó jẹ́ pé tí ó bá ti wà lágọ̀ọ́ ara báyìí títí lọ gbére téèyàn kàn mọ́ manage ẹ̀ ọ̀nà láti dènà rẹ̀ láti mọ́ wà ní àgọ́ ara wa òun náà ni nǹkan tí dókítà tí wọ́n ṣe lálàyé fún wa táyìn náà bá ní ìbéèrè kan àbí kejì tẹ́ ẹ fẹ́ béèrè lọ́wọ́ wọn lórí ètò báyìí
nọ́mbà studio tẹ́ pè ní 0705-661-1019 ẹgbọ́n lẹ́ẹ̀kan sí 0705-661-1019 fún àǹfààní àwọn tó bá nífẹ̀ẹ́ láti hello ẹ kú dédé àkọ́kọ́ ẹ̀ ti wọlé o. Ó ti rẹ̀ 0705-661-1019 hello. Hello. Hello, sir. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kú dédé àsìkò yìí. Yes, sir. Mo pẹ̀lú àwọn tó jẹ ẹ̀bùn ní last time wọn fún wa ní kankan o. Kí lorúkọ yín? Mrs. Akínúsì láti Fágùn. Ọ̀rọ̀ mi ò tí ì rí yín bá sọ̀rọ̀. Mrs. Akínúsì ẹnìkan àti ará òkè gbó nìkan ni ò tí ì bá mi sọ̀rọ̀. Àti tó kọ́ gba ìbéèrè gan lọ́jọ́ yẹn. Ó dà. Ṣètò á pè nọ́mbà dókítà kẹ́ bá wọn sọ lẹ́yìn tó kẹ́ tẹ̀sán WhatsApp. Á pè nọ́mbà dókítà kẹ́ fetí sí á pè nọ́mbà dókítà kẹ́ fetí sí sódà ẹ lè test wọn lórí WhatsApp lẹ́yìn ètò. Hello. Ẹ kú dédé àsìkò yìí o. Yes. Orúkọ yín bolẹ̀ tí ń pè. Hello, à ń gbọ́ yín o. Orúkọ mi ni Dènà. Mẹ́sẹ̀jì yẹn àti láti òkè mi ni láti òkè mi ti sẹ́ndẹ̀. Ẹ ṣeun jà wọ́n ti fi ṣọwọ́ sí yín àbí? Ẹ ti rọ́wọ́ dókítà àbí? Bẹ́ẹ̀ ni mo kí wọn ṣe gan-an. Ọlọ́run ọ̀gbìn fún wọn. Àmín o. Mo pe nọ́mbà wọn tó jẹ ìgbọ́ wọn sọ pé bí a kì í pè é lẹ́yìn wọ́n bísí nìyẹn. Ó dà ẹ ṣeun. 0705-661-1019 mo tẹ̀ ti yọ ọgbà àtẹ̀jẹ́. Hello. Ẹ kúrò. Ẹ tún gbìyànjú ẹ̀ 0705-661-1019 náà tó fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ẹ jẹ́ ká pe nọ́mbà yẹn fáwọn ará ilé. 080 541 595 05. Nọ́mbà dókítà ní ẹ jẹ́ ká tún pè lẹ́ẹ̀kan sí 080 541 595 05. Nọ́mbà dókítà nìyẹn fún gbẹ̀yìn tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ètò. Hello, ẹ kú dédé àsìkò yẹn ti wọlé o. Hello, sà, fún mi ló tún pè padà látọ̀ka. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè mi ni pé àwọn fúrúùtù ó máa ń wà sí zínà. Nígbà kan garden egg là ń rí. Mo dẹ̀ jẹ garden egg yẹn tó jẹ́ pé ìgbà mo mọ̀ sí yes. Ẹ jẹ́. Garden egg yìí mo jẹ́ bí ìgbà tó dá. Nígbà tó gbọ́ àṣà gbogbo omi tí bá mu ó máa dàbẹ̀ ní bákan nígbà tó pẹ́ mo bẹ̀rẹ̀ sí yàgbẹ́ mo ya ìgbẹ́ yẹn gan tó jẹ́ pé mo fẹ́ kú. Ẹ dákun tẹ́ bá ti wà pé ẹ máa jẹ́ àwọn fúrúùtù tó wà sí zínà báyìí àti rí kárọ̀tì báwo lè yàn tẹ̀lé àwọn lè máa jẹ fúrúùtù orange àbí nǹkan míì wà tó yàn lè jẹ yàtọ̀ sí fúrúùtù tá lè fi fúrúùtù kọ́ṣà mi yìí sà. Ok, ẹ ṣe gan mà. Ìkíní ẹ̀yin gan sọ pé ẹ jẹ jù ẹ̀yin gan mọ̀ pé ẹ jẹ jù anything tó bá a ṣe ní fruit já náà a gbọ́dọ̀ ṣe ní àpọ̀jù. Ìwọ̀ntúnwọ̀nsì ni moderacy is very important. Ìyàtọ̀ ká ní orílẹ̀-èdè wa àtàwọn developed countries ni gbogbo fruit ló máa wà throughout the year but tiwa nígbà kan àárí mángòrò nígbà kan cashew ni nígbà kan carrot ló tún wà ń tà báyìí eléyìí tó bá ti wà lásìkò làá jẹ ní ọsàn bá wà ká mu ìgbà tí mángòrò bá wà ká mu tó bá dẹ̀ jẹ́ pé oríṣi méjì ló wà àsìkò ká máa exchange wọn síra but anything tá a bá ń ṣe ìwọ̀ntúnwọ̀nsì
ni a gbọ́dọ̀ máa kò sí nǹkan tó bá pọ̀ jù náà tí ò ní fa wàhálà fún yín. àwọn èso bíi pineapple tó jẹ́ pé àwọn èso bíi apple jẹ́ kò léwu gbogbo tẹ̀ bá jẹ púpọ̀ jù. apple dà kò séèyàn tó lè jẹ apple púpọ̀ jù apple wọ̀n. òótọ́ ni o. eléyìí tó kéré jù gbogbo ló báyìí bí 500 wọ́n ta. bẹ́ẹ̀ nígbà tó wà mí jẹ mẹ́ta. Àmọ́ kéré òótọ́ ni kò ṣeé jẹ lájẹjù bọ̀ àwọn pé bọ́n ṣe ń preserve apple kò tó dé pé kì í ṣe èso Nàìjíríà pé ṣé kò ní ìpalára tí ó ṣe fágọ̀ ara. kò àṣebí apple ọ̀hún gan téèyàn bá ṣe bó ń bàjẹ́ lórí wọn ẹ bá ṣàkíyèsí ó ń bàjẹ́ lórí wọn. apple wà òkè kò sí fruit tí ò wà òkè. àwọn tí mo sọ̀rọ̀ against ni àwọn tó wá ti lọ ṣe sí omi yẹn tó fi sọdá juice yẹn tó ti sọdá ẹlẹ́rìn dòdò. hello sir. ẹ kú dédé àsìkò yìí o. hello sir. hello à ń gbọ́ yín o. ẹ jọ̀ọ́ sà mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ dókítà wa mo ti rí Láti látọ̀dọ̀ wọn nínú ojì láti Valentino. ẹ ṣeun. ẹ ṣe gan o ọwọ́ wa máa lòkè o. àmín. ẹ ṣeun. ó dà 07056611019. hello. gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣàlàyé lọ lórí àwọn ilé ìtàn ti. ẹ̀yẹn ni mo máa ń sọ pé tó o bá fúnra ẹ bó ọsàn tó o bá fún omi ẹ tó o bá gbé sórí tébù láàárọ̀ tó bá padà dé dáńsán o lè mú àti kàn. ká tó mọ̀ sọ pé wọ́n ti ṣe sínú ike àbí agolo lájú tó a kọ́kọ́ wà ní orí tébù lórí ní store kó o tó gbé sí so preservative pọ̀ nínú yẹn ṣé tó bá rí ọsàn ṣe experiment kó wá sọ lórí ètò nǹkan tó ṣe fún omi ọsàn fún sí kọ̀ǹténà gbé láàárọ̀ tó bá ń bọ̀ níbi iṣẹ́ kàn fi sórí tébù má pè sínú fridge. ìṣòro ṣáà fi sílẹ̀ síbẹ̀. tó bá dé ìgbàgbọ́n tó bá fi máa dé á ṣe bẹ́ẹ̀ kó fẹ́ burst ní gáàsì àti fi sẹ́nu wàá tú dànù. nǹkan tó máa sọ pé lè tó ti wá wà nù kí lọ́lọ́jọ́ gbọ́ọ́rọ́. wọ́n lè téèyàn bá ṣe àwọn fruit juice téèyàn máa ṣe fúnra rẹ̀ rí hàn. ìyẹn ó lè tí ibi tí iná bá wà dáadáa ṣùgbọ́n tó bá ṣe tó bá gbé sínú. téèyàn mú lásìkò yẹn ni o. tó bá ti ṣe báyìí mú nǹkan yẹn náà mú nǹkan yẹn tó bá dẹ̀ jẹ́ ibi tí iná wà dáadáa o lè mú wàá ṣẹ́kù sínú fridge tó bá padà dé lálẹ́ wọ́n sì náà bá wà bọ̀ tí náà bá sí. 07056611019. hello ẹ kú dédé àsìkò yìí o. ẹ̀yin tí ẹ ní ẹ tí rí ẹ̀bùn tí ń gbà ó dàbí Sister Deborah àbí láti òkè Mrs. Akinusi láti Fágùn àti láti òkè ìgbó. hello. ó ti já fúnra rẹ̀ báwọn tẹ bá ti fẹ́ pè wá dákun ẹ kó ní rédíò tẹ bá ti fẹ́ pè wá tẹ bá ti fẹ́ sọ àwọn ọ̀rọ̀ tó lẹ́gbẹ̀ẹ́ nínú ẹ mọ̀ dápẹ́ bóyá mo fẹ́ ṣẹ̀yọ́ àbí mo ṣègbọ̀nsẹ̀ àbí nígbà tí mo ṣègbọ̀nsẹ̀ ẹ dákun bí a ṣe ń pè òun kò dáa púpọ̀ ẹja mọ̀ dá ká mọ̀ dá pé hello 6611019 dókítà ẹ jẹ́ ká pe nọ́mbà yín lẹ́ẹ̀kan. 541-595-05. hello ẹ ká pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí. 080-505. nọ́mbà dókítà ni tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ètò àmọ́ nọ́mbà studio 0705-661-1019 lẹ́ẹ̀kan 05-661-1019.
àìsàn gbogbo. Hello ẹ kúrọ̀lẹ́ ti wọlé o. Mo lérò pé a ti fi gbogbo àwọn nǹkan tí dókítà bá wa sọ nírọ̀lẹ́ yìí àti fi sí ọwọ́ papọ̀ mọ́ eléyìí tí wọ́n sọ ní ìjẹjọ. Ẹ rí i pé lára àwọn eléyìí tí wọ́n sọ ní ìjẹjọ lára ẹ̀ náà tún pẹ̀lú eléyìí tí wọ́n tún mẹ́nu bà lónìí. Ìgbésí ayé wa bí a ti ń gbé ìgbésí ayé wa lójoojúmọ́ bá lifestyle tá ń live lójoojúmọ́ ó pẹ̀lú ẹ̀ eléyìí tó kọ́kọ́ ń ṣokùnfà ọ̀pọ̀lọpọ̀ ìsinyìí òpin ọ̀sẹ̀ tá a lò tán yìí party after party ọtí ọ̀fẹ́ yọ ẹlòmíì ó ti lọ rọra rẹ̀ yó ọtí oṣù kan ò ní títí jẹ́ owó January ó fi parí ó ti lọ mú kalẹ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ó ń ṣe àkóbá fún ìlera wa. Tá a bá sì mọ̀ tá a sì dènà rẹ̀ ó dáa ju kí a mọ̀ ìtọ́jú àìsàn lọ àti pé àwọn kan ń bẹ tó yẹ pé tó bá ti lẹ́yìn kí èèyàn gbà kámú kò sọ̀rọ̀ a mọ́ manage lágọ̀ọ́ ara. Gbogbo ẹ̀ náà kọ́ ló ṣe é wò sí ń ṣe lálàyé fún wa. Hello ó dáa ó ti rẹ̀. Eléyìí tó tún wá ṣe kókó jù ńbẹ̀ òun náà ni kí a máa ṣe àyẹ̀wò lóòrèkóòrè. Ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò nítorí èèyàn ò ní mọ ipò tí ìlera rẹ̀ wà kó má dàbí pé èèyàn ó máa fi oògùn ẹ̀tẹ̀ èèyàn ó máa fi wo làpálàpá lọ́pọ̀lọpọ̀ gbà tí ò sì yóò rí bẹ́ẹ̀. Dókítà kó tó di pé a mọ̀ kásẹ̀ tó ńlẹ̀ fún ti tìrọ̀lẹ́ yìí ẹ bá a tún gba àwọn èèyàn wa níyànjú lẹ́ẹ̀kan sí ká tó máa lọ. Ìyànjú tí mo máa gbà ni wípé tí a bá ti wo ìfúnpá wa ní ọdún ní ìsìlẹ̀wọ̀n lọ́sẹ̀ tá a bọ́ sí ká lọ ṣẹ́ẹ̀kì. Ọdún yìí náà tún ti ń lọ ní ọjọ́ 11 kí wọ́n ṣeré. Ẹni tí ò tí wo ṣúgà ẹ̀ náà kó lọ ṣẹ́ẹ̀kì lọ́sẹ̀ tó ń bọ̀ máa béèrè ìbéèrè lọ́wọ́ wa. Yóò mọ̀ já sí pé ṣé à ń mú nǹkan tí ètò yìí ṣáà ń mú lò. Ó ṣe pàtàkì. Hello. Ẹ ṣeun ẹ kú dédé àsìkò yìí. Ẹ jọ̀ọ́ sà, ẹ ló sà. À ń gbọ́ yín o. Ẹ jọ̀ọ́ mo fẹ́ àti máa jẹ èso kùkúmbà yẹn ṣé kì í pọ̀ jù lára. Kò pọ̀ jù lára. Kùkúmbà mo fẹ́ àti máa jẹ dáadáa. Kùkúmbà dáa ó dáa. Ok sà. Ó dáa. Mo ní kí n béèrè. Mo fẹ́ bẹ̀rẹ̀ ǹjẹ́ kí téèyàn bá jẹ́ ẹni tí ò fẹ́ràn àti máa tètè kó máa jíjẹ èso lọ́wọ́ àárọ̀ bóyá lẹ̀ tó bá mú mi tán bóyá bí aago 7-8 nǹkan bẹ́ẹ̀. Ẹni tí ò bá ó lè jẹ láàárọ̀. In fact ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà lálẹ́ èso ló yẹ kán jẹ kán sùn. Kéèyàn tó sùn. Alẹ́ èèyàn nídìí nǹkan nídìí kó heavy èso oúnjẹ ọ̀sán. Oúnjẹ ọ̀sán yẹn mo ti mọ̀ èmi ti mọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn bá jẹ oúnjẹ ọ̀sán ọ̀pọ̀lọpọ̀ lálẹ́ gan mi nílé jẹun tí máa ti jẹun bí aago 3-4 lọ́sàn-án tó pọ̀ dáadáa o. Alẹ́ ìní lè jẹun mọ́. Ó dáa á mọ̀ fẹ́ fèyí ṣe. Hello. Bẹ́ẹ̀ ni ẹ pẹ̀lú àtẹ́lẹ́. Ẹ dákun ẹ kú òǹdè rédíò yín. Ẹ jọ̀ọ́ ẹ kú òǹdè rédíò yín. Ẹ kú òǹdè rédíò yín ẹ jọ̀ọ́. Àgbàlagbà tó ń lọ sí 90. Ó bá ń tọ ẹ̀jẹ̀ kí ló bá ọkùnrin. Àgbàlagbà tó ń lọ 90 tó ń tọ ẹ̀jẹ̀. Àgbàlagbà tó lọ sí 90 wọ́n gbọ́dọ̀ rí dókítà
ó ṣeé ṣe kí problem yẹn wá láti prostate wọn. Prostate ó lè yí wá láti bladder, ó lè wá láti. ẹja mọ kásẹ̀ tó ń lẹ̀ fún ti tìrọ̀lẹ́ yìí, ẹ bá kí àwọn ará lé. By the grace of God, next week we will meet on this same program. Have a beautiful week. Ẹ ṣeun. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ló tún dà lórí ètò Help Me Doctor, dókítà ìrànmílọ́wọ́ lórí ìkànnì Sunset FM. Sodiq Olúwaṣèyí lèmi jẹ́, Bàṣárùn bàbá tó bí mi lọ́mọ ló ṣèyí pírẹsẹ̀ntà mídòmídòrèdò ọgbọ́n Sodiq tí oníwọ̀ fa Sodiq ní ẹ̀sìn láyé lọ́jọ́ mẹ́jọ kí àti àánú Olúwa ọba kó mọ bẹ́ẹ̀ nìkan kan gbé. Ó dàbọ̀. Ìmọ́tótó ló lè ṣe